So right now I'm in Ogun State, and coming from Lagos, this is Agbado-Ijoko Road. This road normally is supposed to link directly to Ijoko Road, and it's not supposed to take time. But because it is not done, it's abandoned, it's in a state of total neglect. Look at it now. This is road. This is what people are doing right now. They have to maneuver into close into streets. They have to pay boys to be able to pass those streets. There are so many places where Ogun and Lagos are neighbors. This is one of them. For instance, Ogun and Lagos share boundary from Abule-Egba towards Tollgate Sango. Also shares at Shagamu. Also shares at Ishaga towards Toyin, Beja to Akute. Now this is Agbado to Ijoko. One of the numerous connect points between Lagos and Ogun where you can easily transition. Lagos has always fixed their own end of these boundaries. But when you enter Ogun, you will know. Like for instance, this is Ogun. Baálẹ̀ ọpẹ́ ìlú Àgbàdo railway station. A ti pé Ogun State sí títí kó tó di pé Ogun ẹ̀ wá bàjẹ́ ráúráú báyìí. Wọ́n wó lé mi torí ẹ̀. So wọ́n wó ìyàrá bíi 6 dànù ńbẹ̀. Wọ́n wó torí ọ̀nà náà ní títì ọlọ́dà ní tẹ́lẹ̀. Ọ̀nà fẹ́ ṣe ìrókò kan wà ń bí tó jẹ́ pé òun ni àwọn baba ńlá wa tí wọ́n ń bọ. Torí ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ bá wa sọ pé ọ̀fẹ́ wú ọkọ̀ bá dẹni àfi ká ṣe tutù. Wọ́n ní ká lọ́mọ tá a máa fi ṣe tutù. Nígbà yẹn wọ́n fún wa ní nǹkan jọ́sẹ̀ 200,000 pé ká fi lọ ra ẹran tá a máa fi ṣe tutù yẹn adẹ̀ra. Wọ́n dẹ̀ ń ṣe ọ̀nà ẹ lọ ní ìjọ ẹ̀kọ́ tó wá wó igi yẹn. Bí wọ́n ṣe wó tán ọ̀dà tó wà lójú ilẹ̀ ẹlẹ̀ ọkọ̀ lọ. Wọ́n dẹ̀ tà lójú wa báyìí náà ṣe ń tà ní ibi àwọn àmósù tí wọ́n ṣe ń gbà yẹn. Bàbá ti bí dẹ̀ débẹ̀ ọlọ́lá jùlọ Dàpọ̀ Abíọ́dún àtúntì bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ wọn ní nǹkan lòun ṣe tẹ́lẹ̀ lọ dé ọ̀nà Àkútè Dàgbàdo kankan àmósù ló ṣe gbogbo èèyàn èmi wọn pọ́n tó ń bára wọn jà lórí ọ̀rọ̀ olóṣèlú ẹgbẹ́ kan náà dẹ̀ wà abẹ̀ wọ́n gbogbo àwọn tó ń lọ ibi iṣẹ́ wọn ò lè lọ lójú wa ti rọ̀. Ogun State ló wà gbogbo ọmọ ẹbí wọn wá gba tenement rate níbí Sango lọ́wọ́ wa owó orí owó tenement rate wọ́n dẹ̀ gbà lọ́wọ́ wọn ní local government Ifọ̀ local government làwà. Kò sí ohun tí wọ́n bá fẹ́ ṣe ju pé àfi kẹ́ ẹ ràn wá lọ́wọ́ náà lọ àwọn tá a bá súnmọ́ báyìí bí irú tìyìn ẹ bá gbé dé òkè lọ́hùn kán ràn wá lọ́wọ́ ni Ọlọ́run bá fi àánú wa sí wọn ní ojú kí wọ́n lè ràn wá lọ́wọ́ torí kò sí ẹni tínú ẹ̀ dùn tójò bá ti rọ̀ ń sìn òru làwọn èèyàn ń dé wọ́n máa wọ mọ́tò lágbàdo dé ọpẹ́ ìlú 1,000 látàgbàdo ń bí igun máṣíìnì 1,000 ṣérú ẹ̀dá. Ìlú tá a wà yìí ìlú Ìtòkè ni a wà yìí láti Àgbàdo Ogun State láti Àgbàdo crossing títí dé abúlé ọ̀nà yìí ò da ọ̀nà yẹn very bad it's very bad ọ̀nà yẹn bad tó tálì débi pé tí òjò bá ti rọ̀ kò sọ́nà kankan even ní àárọ̀ yìí mọ́tò 3 ló rì síbi ọ̀kan yẹn ló rì síbẹ̀ mọ́tò every time ni mọ́tò máa ń rì síbẹ̀ tójò bá ti lè bẹ̀rẹ̀ báyìí but tójò bá ti dá ní any issue wọ́n máa manage but even gan láti bí báyìí dé gas line sìn tẹ́ bá tún dé side gas line. So tá bá ti kúrò mi báyìí sí ibo ló kàn tá máa dé. Gas line tẹ́ bá tún wá dé gas line yẹn ẹ tún sì ń lọ lẹ́mọdé bí gbogbo ẹ ṣe ń rí lélẹ̀ ẹ rí i pé gbogbo ẹ dá títì la wà yẹn jọ ẹ bá wa bẹ̀ àwọn ìjọba kán ṣàánú wa kò sọ̀rọ̀ ajé kò sí anything oníṣẹ́ ọwọ́ ni gbogbo wa dẹ̀ wá òkè àmọ́ṣẹ́. Wọ́n ní wọ́n ti fẹ́ bá yín ṣe tẹ́lẹ̀. Ní ìgbà kan rí wọ́n sọ pé wọ́n fẹ́ bá wa ṣe wọ́n ṣe láti Sango dé ọjà Ìjoko dé abúlé wọ́n dé abúlé wọ́n stop àti ẹ̀ wo pé bí wọ́n máa dé gbogbo bíbà yìí ní fact wọn ò dé gbogbo bíbà yìí rárá. The funniest thing is that we were coming on bike. The bike got here and had to stop because we can't go beyond this point because of this Atlantic Ocean. So ẹ̀yin sí Atlantic Ocean báyìí. Bẹ́ẹ̀ni ní báyìí ẹni gbogbo wa bó bá ṣe pọ̀ tó yìí. So the bike man says we will need a canoe to pass here except he wants to take us another route to go and connect to Ijoko. Ẹ kú rọ̀jú. Yes sir. Ọlọ́run kó ṣàánú wa ni àmì ò ẹ ṣe gbọ́. Governor Dàpọ̀ Abíọ́dún these are your people. Ẹ jọ̀ọ́. Ọ̀nà yìí bẹ̀rẹ̀ láti Sango ló jáde sí Òjòdú Bágà. Ìrìn àjò Sango sí Òjòdú Bágà láti jáde sí express kò yẹ kó ju 30 minutes lọ. Àmọ́ látara pé ọ̀nà yìí ó ti bàjẹ́ wọn ò rí nǹkan kan ṣe sí láti bí 20 ọdún sẹ́yìn ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń jìyà ládùúgbò yìí. Kọ́dà ìlú míì ta lé ta ọ̀nà
ní àdúgbò yìí látara pé owó mọ́tò ti pọ̀ jù. Ìrìn tí ó yẹ kó rìnrìn ju ìrìnàjò 20 minutes lọ láti ibẹ̀ yẹn sí Bágà, ó wá ń di pé kó máa lo wákàtí 2 wákàtí 3. Ọ̀nà yẹn ló jáde sákùtì Alágbolé, òun náà ló jáde sí Òkè Àró, òun náà ló jáde sí Ìṣàgá. Àwa àti ìjọba ìpínlẹ̀ Èkó a jọ share boundary nítòsí ara wa ni. Gbogbo ohun tó yẹ káwọn ìjọba ìpínlẹ̀ Èkó ṣe wọ́n ti ṣe ọ̀nà wọn débi tí boundary Ògùn State dé. Láti Tóyìn wá sí Sango ojú ọ̀nà yìí ò da ìyà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń jẹ kó tó rí pọ́n wọlé jáde wá nǹkan tán máa jẹ fún ẹbí wọn àtàrà wọn ó ti pọ̀ jù. For example, bóyá wọ́n máa wa mọ́tò 200 300 ló yẹ kó gbé wọn láti Ìjòkò sí Àgbàdo, nísìn wọ́n ná 2000 wọ́n ná 3000. Tójò bá rọ̀ ẹ wo ojú ọ̀nà wa ní ìpínlẹ̀ Ògùn, ẹ wo ti wú koríko, mọ́tò ò lè gbabẹ̀ mọ́, kò sẹ́nìkan tó láǹfààní àti gbabẹ̀ mọ́. Gbogbo ọrọ̀ ajé àdúgbò gbogbo ẹ ti dẹnu kọlẹ̀. Ẹ jọ̀ọ́ à ń pe ọmọọba Prince Dàpọ̀ Abíọ́dún kán wá gbọ́ nǹkan tí gbogbo àwọn aráàlú fẹ́ kán ṣe fún wọn. Gbogbo àdúgbò ti dahoro tán, ẹ wo àdúgbò tó lajú, gbogbo ọrọ̀ ajé ìbàjẹ́, ẹ wo complex tó yẹ kó ti máa tajà, kó ti máa ṣe gbogbo nǹkan, gbogbo ẹ ti di rádaràda, oníkàkú ti close up, business oníkàkú ti collapse látara pé kò sí ọ̀nà. Ẹ jọ̀ọ́ à ń pe ìjọba kí wọ́n wá listen sí nǹkan tí àwọn aráàlú fẹ́, kán jọ kán ṣe ọ̀nà yìí fún wa. Ọ̀nà yìí máa help wa a lot. A fẹ́ travel, a fẹ́ lọ sí Ìbàdàn, a fẹ́ lọ káàkiri, ọ̀nà yìí ló link sí gbogbo ibẹ̀ yẹn. Ó wá jẹ́ pé láti ìgbà yẹn ni gbogbo ọ̀nà yẹn kàn abandon ẹ̀, wọn ò rí ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn masses ń jìyà ní àdúgbò yìí. So ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀ lọ. Government normally anywhere, like by expectation, first impression you are coming into my state, it's supposed to be well done, but this is Ogun State. I'm entering Ogun State. Governor Dàpọ̀ Abíọ́dún, wake up, wake up. Lè lọ àmà tán ni. Okay, ẹ kò fẹ́ wá fi hàn wá. Mo kàn rí hàn yín ni, kò sọ́nà ń bọ̀. But mo rò pé kò ń gbà. Springs of life, rivers of living water. Agbado to Ijoko. So this is exactly what's happening. Every time we get to a spot like this, we always have to go and route through inner streets to be able to connect back to the road. So right now, our bike stopped again, and we have to record it. So you take us back to go and route inner routes to be able to go and bust out at the front again. And it's like that at every junction on this highway. We've counted like how many rivers like this now. This is another ocean. We've stopped at like 5 oceans already, and this is we are still in A4 Itoki, Itoki 4. Towards second term campaign, they started fixing the road from Ogbayo up to this point. They joined it with the existing road before. But after the election, Sango, yeah. So, Governor Dàpọ̀ Abíọ́dún, if you can finish your second term, you can finish this road too, all the way to Agbado. This is 2025. You are presently the governor of Ogun State. I know we did not need to remind you. We are praying that as you will finish second term, you will also finish this road, which you started towards campaign for second term. You will finish it as you will finish second term. Inshallah, in Jesus' name, Eriwoya. So, Governor, all we are saying is don't let it be abandoned after election. Thank you.